ni ke da mi lojo o e bi se arikogbon ni mo so arabirin kan so pe ki mo soro si ta pe ohun oni ke da won lejo o amo ke fi oro o se arikogbon torun ti mo nkan to da abi nkan ti o da ninu nkan to hun se e ma gbo bo mo gbo program yin kan ti won ma kan so ohun lo mu mi soro yi jade ipe ki awon eyan le fi kogbon tori wo ma yen e so ninu oro e pe oni ohun regret pe ohun yo ale ohun de ti nife omokunrin yen gidigan bi emi na o sele pe omokunrin looto iyawo le ni mi ima toko mi a ma agiu ta ba de ti agiu be yen mo ma ma sokun. So ore mi lasan ni omokunrin yi koko je so along the line mo bere si ni ma share oro marriage mi pelu e toko mi ba se nkan fun mi mo ma so fun along the line asa bere si ni fe yawa meanwhile igba ti mo bere si ni fe looto oni iyawo afesona ko si mari asa bere si ni fe yawa an fe yawa along the line mo sa fe iyawo afesona e won gbera won sile iyen ti bi mo fun bo ko disturb him ati asa se nfe yawa koda mo nife omokunrin yi gan aseun to ba pe mi lemeta toko le mi ba pe mi lemeta ma dahun lohun lemeta yen ma da oko le mi lohun lekan ohun naa fife won si mi o boya ife tohun naa fi won si mi lo je ki nife mo nife ko si nkan ti ma fe se ti mi ni so fun ko si nkan tohun naa ba fe se awon kokan e mo pe okunrin o ni ma soro to fobirin bo awon nkan mi o ma so fun mi onife mi ngba to si wa mari ale ojo kan a ma n chat one chat mi emi ti o drop message for me emi dey receive call ni video call emi o mo oni ore mi kan to wa ni outside ore mi e lo n pe mi so ngba ti mo a fi setan mo a ri message mo sa reply ngba ti mo a fi reply not knowing pe iyawo e lori o sa so fun mi nkan bayi lo sele pe boya ka ma ma chat mo lale mo understand e mo gba si lenu a sa tun gbe ere aniyan wa lo ngba to tu ya o ko le cope emi na le cope a tun bere si ni ma chat pada ki ma fi oro gun ati seun nigba to wa di ena ojo meta yi iyawo e ti bimo asa ko disturb emi ati e bo se wa di ena ojo meta yi ale ojo yen o sa n ba mi chat emi o si online mi imo so ngba ti mo ma fi tan data pada mo ri message mo reply ngba ti mo reply e meanwhile iyawo ile e mo mi so ngba ti mo ri tori message mi ti mo reply e pada ase ohun ti sun emi o mo iyawo ile e lo gbe fun o ba bere si ni chat mi emi o de mo ki ma forogun ati seun mo ṣakori pe ọjọ keji emi wa n binu ipe mo n ba chat pe ko reply mi dada ki lo ṣẹlẹ kinikan oun naa wa notice pe mo n binu pe tori chat ana o wa ni a pe ohun ti na oun ni sọ fun mi tẹlẹ pe bo di o ti bi mo ṣe n binu o wa ṣalaye nkan to ṣẹlẹ fun mi pe iyawo leun lo ba mi chat pori message mi koko bẹyẹn ma ni pe mi imo koko bẹyẹn asade so oro yen apari e sibe
kò tún pẹ́ kò tún jìnnà ìyàwó ilé ẹ̀ tún kí fóònù ẹ̀ mọ́lẹ̀ ó tún lọ ópùn ẹ̀ ó tún rí gbogbo chátèmi àti ẹ̀ ó ṣáàtú mi ìrántí nǹkan tó tún ṣẹlẹ̀ mo jẹ́ èèyàn kan tó ẹ́ pé ẹni tí bá nífẹ̀ẹ́ sí tẹni yẹn bá ṣe nǹkan tó bá dùn mí mi rárá mu sí tó bá ṣe nǹkan fún mi mo máa ń tètè bínú pé ẹ kí lé tó fi ṣe báyìí kí lé tó fi ṣe báyìí kí lé tó fi ṣe báyìí ẹni náà jẹ́ ẹni tó yẹ pé kò ń fẹ́ kí n máa bínú ó máa sáré bẹ̀ mí pé ẹ kí n má bínú lóòótọ́ ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ mi àǹtí ṣeun tó bá sọ pé èèyàn láti ọjọ́ tí mo ti mọ ọkùnrin wípé mò ń dèètò ọkùnrin ẹni yìí jẹ́ ẹni tí mo máa nífẹ̀ẹ́ sí jù ní ilé ayé mi kí n má fọ̀rọ̀ gùn ẹjọ́ mẹ́ta yìí òun àti ìyàwó ẹ̀ ṣáàjà nítorí ọ̀rọ̀ mi ló bá pè mí lọ́jọ́ kejì ọjọ́ yẹn pé ọ̀rọ̀ wà o èmi náà ti ń fọkàn mí rò pé ṣé kí n ṣe nǹkan tí mò ń rò ló máa ṣẹlẹ̀ mo ṣáà rò pé àmọ́ tó bá jẹ́ òun kọ́ pé kò sí nǹkan tí màá ṣe sí pé bóyá màá rí ara gbà sí ó bá dọjọ́ kejì mo bá pè àṣà àríǹjì àríra nígbà tá a ríra mo bá bi kí ló fẹ́ rí mi fún kò ṣáà lè sọ̀rọ̀ ó ṣáà kọ́kọ́ ń wò mí lẹ́tà mo ṣáà dárúkọ pé sọ̀rọ̀ kí ló ní ó fẹ́ rí mi fún mo bá ní nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun òun ò dẹ̀ nífẹ̀ tẹ̀sán tó yẹ pé tí n bá ní ìdí òun òun ò ní síbẹ̀ fún mi àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn pé nítorí ìdí èyí pé ká má fẹ̀rẹ̀ àmọ́ kí kọ̀ọ̀kan má da èmi àtòun papọ̀ mọ́ àti ṣeun ọjọ́ tí mò ń wí inú òtẹ́ la wà mi ì lè mú mọ́ra mo sunkún mo ṣe ń sunkún tó bẹ́ẹ̀ ló ń bẹ́ mi pé kí n jọ kí n dáríjì òun kí n dáríjì òun kí ẹlẹ́dàá mi kó má bàa ṣe pé fún òun bí mo ṣe ń sunkún bẹ́ẹ̀ ló ń bẹ́ mi àṣé mo ṣáà sunkún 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 nígbà tó yá mo ṣáà dákẹ́ ẹkún ó rẹ̀ mí lẹ́kún ó bẹ́ mi mo ṣáà gbọ́ fídíò ò pé ara mi máa lè gbé mo máa lè gbá alọ́ndínláì mo ṣáà panu mọ́ lọ́jọ́ yẹn ní òtẹ́ yẹn a ṣáà lè tàjọ sọ̀rọ̀ àkọsọ̀rọ̀ àṣẹ nídìí ó dì mọ́ mèmi náà dì mọ́ ní ọ̀rẹ́ ni wá bá oníbẹ̀ẹ́ mi oníkálukú lọ àti ṣé wọn ara mi ò gbà mò ń sunkún rìn tí bá dá wà nílé màá máa sunkún bí mo wà ń ṣọ́ọ̀bù màá máa sunkún ní ìgbà míì lálẹ́ gan kí n wà ń lé kọ́kọ́ mi wà ń lé màá máa sun ẹkún yẹn tọkọ mi ò dẹ̀ ní mọ nǹkan tó ń pa mí lẹ́kún kí n má fọ̀rọ̀ gùn ó ń lọ pé ọ̀sẹ̀ kan mo bá ṣe fídíò mo ń sunkún mo sẹ́yìn yẹ̀ sí pé mi lè gbá mọ́ o pé pínì yẹn ti pọ̀ jù fún mi pé mo lè para mi ó ṣáà mẹ́sẹ̀jì mi padà pé kí n jọ torí ọlọ́run pé tó bá yẹ pé lótìítọ́ àti lòdodo ni mo nífẹ̀ẹ́ òun pé kí n jọ pé kí n ro ọláàfẹ́ yẹn mọ́ òun lára pé kí n strong ó ṣáà tún ni mo ti gbọ́ mi tún dá láàmú mọ́ akọ̀májọ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó yẹ pé ìgbà míì ó mọ táìm tọkọ mi máa ń lọ bíṣẹ́ òun ló máa fi kọ́ọ̀jì mi tọkọ mi bá ti lọ òun ìgbà míì mẹ́sẹ̀jì ẹ̀ ló máa jí mi kò ṣe yẹn mọ́ tó bá débiṣẹ́ ńgbà míì á pè mí á jẹ́ kí n mọ̀ pé òun sì wà ń bíṣẹ́ o so èmi náà lè pè kò sí yẹn ń bẹ̀ mọ́ ó wá di pé oyè aago tó bá wùn ló dẹ̀ ń pè mí tó bá pè mí gan ó kàn máa bá mi sọ̀rọ̀ díẹ̀ ó dẹ̀ máa kọ́ àǹtí ṣeun.